lógo yẹ o. You are worthy, you are worthy, you are worthy. Ìwọ ló ní yàtọ̀ lá. Ni mo ṣe dé mo wá fi fún ọ. You are worthy. Ẹlẹ́mìí inú mi bàbá. Bàbá àwọn bàbá. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler of the universe. I tremble at your feet. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler of the universe. Worthy of a war. Ìwọ tó ń jọba lórí gbogbo ayé. Ìṣọ́ ayé, ìṣọ́ ẹ̀mí ẹ̀dá gbogbo. Olórí àgbẹ̀lì, olórí ọ̀rọ̀. Ìwọ tó darí ayé àtọ̀run pọ̀. Ìwọ tó dá ọ̀run tó òdìjú rí. Ọ̀pọ̀ kì ọ̀rọ̀ tó dáyé àtọ̀run. Ìpalá gbogbo ayé. Òkè àtìlẹ̀ mi. Gbogbo ọ̀la. Ọlọ́lá tó ga jùlọ. Ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ. Ológo tó ga jù. You are worthy. Ọba tó ju gbogbo ọba lọ. Ìjọba níbi gbogbo lórí ayé. Ìsàlẹ̀ ilẹ̀. Aláìnípẹ̀kun ni ọ́. Bàbá mẹ́ta lọ fún wa. Àjùlọ tó mẹ́ níbi gbogbo ẹ̀dá ìwà. Ará ọ̀run mọ́rin. Ará ayé rí ọtí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n mọ̀ ọ́ dá. Àpọ̀dájú ẹ̀dá gbogbo. Inú ẹ̀mí àtàrà ńlá tí mọ̀ ọ́. Láfi rí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Ó fọ̀run nìkan ṣe kìkì dáwúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà jìnnìtọ́lá. Mo gbóṣùbà fògo ràbàlẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo àárín ògo. Olóhùn kọ́gun ògo ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kọ́lé kọ́ lórí kí bàtà pẹ́lẹ̀ sọ ẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. A ò gbọ́dọ̀ sọ pé ká lè pẹ́ lórí fún èèwọ̀. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́lẹ̀ sọ láíláí. Ṣáyé ká ò mọ̀gbà tó lé sórí ẹ̀. Ṣé bàtà ká ò mọ̀gbà tó wẹ̀sẹ̀ rẹ̀. Alágbára gíga ń jẹ nìkan ò mọ̀. Bẹ́ẹ̀ ni wọn ò gbogbo àwọn tọ̀run dùbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀. Kí ló wá ṣe mí ṣàyé mi? Kí ni yóò ṣe tí n ò fi máa bọ̀? Láì fà padà sí márí. Bá o, bá o, ìwé lọ́nà tó wà lọ. Àjáde àmọ́dún ẹ̀mí gbogbo èèyàn. Ẹni tó lẹ̀mí, ọ̀pá kan wò lóye. Ọba tí ń kẹ́sí lórí ilé mi ìlú ẹ̀dá yẹ. Pátákìrá ọ̀la ìrọ̀lẹ́ kan ló ń tọ́ sí. Ó ní yẹ ara ọ̀tọ̀. Ẹni tó fẹ́ sí ẹ̀rú bọ̀ gbé mi à. Ask me who is Jesus, and I will tell you things He has done for me. Ask me why I love Him, and I will tell you how much He loved me when I've not met Him at all. Oh, Lord, me really got Him more in a shackle. Oh, Lord, me need my jere, mosi mo. Gbogbo ènìyàn ká ọwọ́ rẹ sí. Máa yin arúgbó
ọjọ́. and worship the Ancient of Days, Gbogbo ìdílé Jésè. the mighty one of Jesus, Ẹni tó lágbára lórí ayé àti ọ̀run. the one that has power over the heavens Ẹnìkan and tí the ò earth, ṣe é dá dúró. the only person that cannot be hindered. A pè ní gbanigbani àǹsáyà. We call him the great A deliverer. pè ní ẹkùn ọkọ̀ Fáráò. We call him the awesome A God pè that ní dealt èmi ni with tí ń jẹ́ Pharaoh. èmi ni. We call him the Tó Hammer. bá jẹ́wọ́ ni ẹ̀rí kan káwọ́ ẹ sókè. If you are next to testify, raise up your two Máa hands dúpẹ́ lọ́wọ́ rẹ̀. and thank him. Kí ló dé? Angel. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God. Call them for me. Ọlọ́run ẹ ṣé o. Torí pé màá rí àánú gbà. Ọlọ́run ẹ ṣé o. Torí pé ọ̀rọ̀ mi yóò ká ọ lára. Ọlọ́run ẹ ṣé o. Torí pé ayọ̀ rẹ yóò wà pẹ̀lú mi. Ọlọ́run ẹ ṣé o. Torí pé ọ̀rọ̀ ayé mi yóò nítumọ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mo dúpẹ́. Torí pé ó ṣe tèmi. Olúwa mo dúpẹ́. Torí pé ó yanjú ọ̀rọ̀ mi. Olúwa mo dúpẹ́. Torí pé mi ní wá lásán. Wákàtí àánú la wà yìí. Ọlọ́run ó ṣé torí pé ó ṣàánú mi. Thank you because you have mercy. Ọlọ́run ó ṣé torí pé ó ṣàánú mi. Thank you because you have mercy on me. Ọlọ́run ó ṣé torí pé àánú mi yóò ṣe ọ́. Thank you, Lord, because you are compassionate on Ẹ my dúpẹ́ case. lọ́wọ́ rẹ̀. So thank you. Ẹ sọ fún. Tell him, Olúwa mo mọ̀ dúpẹ́. Lord, I thank you. Mo mọ̀ ọ́ lóore I appreciate you fún àánú tí mò ń gbà lọ́wọ́lọ́wọ́. for the mercy I'm receiving now Àti èyí tí màá máa gbà sí. and the one that will continually Mo receive. dúpẹ́ o. I thank you. Jésù àmì ńlá Olúwa wa. Amen. Ẹni tó bá já láàyè ni kó kọrin. Let the living soul sing. Àwọn ẹ̀rí tí mò ń gbọ́ yẹn ó ní agbára. Testimonies from me is hearing, they are powerful ones. Tó túmọ̀ sí pé mi ò ní bẹ ẹnikẹ́ni láti go serious. Meaning, no one will be encouraged to be serious with this or our life this Ẹ̀yin tí morning. Mercy Hour Ọlọ́run ṣàánú wa ó tún fún wa ní ìbejì míì láàárọ̀ ẹ̀. Ìdílé màmá wa kan Àdìgún Ọlọ́run fún wọn ní ìbejì láàárọ̀. Saturday, mommy, and you go out straight. Ìbejì nìkan kọ́ lọ́lọ́run fún wa. Not just to me. Ó bí ìbejì yẹn ó dẹ̀ bí pẹ̀lú multiple fibroid. Àti ẹ̀ mọ̀ wípé méjì ló wà ńbẹ̀. You never knew it was two that were in there. Ọlọ́run fún ìdílé yẹn ní 2 bouncing baby girl láàárọ̀. Fún wa ní ọmọbìnrin gbèjòló méjì. Àwọn Jésù tó yìn méjì. Ha! Kingdom of hell, you are in trouble. Wọ́n gbé. Kingdom of hell are in trouble. Hey! Ẹ wo, ẹ bá yin Ọlọ́run o. Let us praise God together. Ẹni tó bímọ yẹn ní kí n fún gbogbo àwọn màmá àgbàlagbà yẹn tán járúgbó yẹn ó ní fún yín ní 500 láàárọ̀ kẹfì oúnjẹ àárọ̀. Torí Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣàánú ìdílé yẹn. God really have mercy on that family. Ọlọ́run Mercy Hour ń ṣe ju bá a ti lé God o. of mercy hour is doing more than our comprehension. You know, I used to tell you that I'm a great grandma ni mò ń kéré mù báyìí. Torí àwọn ọmọ mi ti ń bímọ, àwọn ọmọ mi ti ń bímọ. Èèyàn kan wá ní mọ̀ sin Ọlọ́run. Èèyàn kan wá ní kí mọ̀ háwọ́. Wọ́n ṣe ní mò ń wá, ẹ̀rí bá yé ń ṣe wọ́n. Èmi mẹ́bọ tí mò ń rú tàbí àmì fi ń gbà ní. Ọmọbìnrin yẹn ń sunkún ni ó ní mọ́mì. Lóòótọ́ ìdúró rẹ̀ ò pẹ́ ọdún méje péré. Just 7 years waiting on the Lord for you. Nínú ìrìn àjò yẹn, àwọn fámìlì yẹn ní owó, wọ́n dẹ̀ ti sa ipá, kò ṣiṣẹ́. Ṣùgbọ́n omi àdúrà tí wọ́n fi ń tàfàlà yìí. But the prayer water that you are joking tó kà sí. that doesn't matter to you. Òun làwọn kan lò. Is what some used. Ní Máàcì ọdún tó kọjá. In March last year. Fibroid ni wọ́n ló fẹ́ lọ operate. They said was going to operate fibroid. Adẹ̀gbàdúrà. And we prayed. But God bless that my doctor. God will bless him. Amen. Only let me try if we can manage it. Only because so you can't operate fibroid yẹn otherwise á pa ọmọ yẹn. But Ọlọ́run Mercy Hour. God of mercy hour. Ó dẹ̀ mú mi rúre. Make us Ó mú mi sọ a tún bí multiple fibroid. Fibroid yẹn tóbi ju placenta lọ.
ẹ jọ gbé yẹn bá mi kọ́wọ́ yín sókè. Raise up your two Ẹ hands. sọ fún wípé ibi ẹ̀sìn mi dé. Lérò pé mo lè dé ẹ̀ o, ọba mi. Mo yẹ lọ́gọ́. Our prayer thank you much. Ibi tá a ti máa wá bẹ̀rẹ̀ ní òye mi. How we are going to start is what we are yet to know. Mo fi testimony bàbá kan, mo fi hàn dáàdì níjẹta, mo pa àti ẹ̀tí ìdìtẹ̀. Sọ́ọ̀rùn tún ti yọ ló ṣe jòkó ní Wáídì. Olúwa gbogbo èèyàn ìbá máa jọ mí o. Ìyá tó fún mi, pẹ̀lẹ́, gbé chíà ẹ súnmọ́ bí díẹ̀ pẹ̀lẹ́. Má jìnnà sí wa, wàá sọ láyọ̀. Òfin wọn dẹ̀ máa ṣẹ̀rù bà mí. O lè bí mẹ́jọ at the same time. So kí lẹ́rù? Hallelujah. Mọ́tò yẹn la rí là ń sọ. We saw the car and then we were talking about it. Ẹ wọ ẹ̀ ní dààmú. Màláìkà tó gòkè ló ń bọ̀ yẹn. Ṣé kò sẹ́ni tó wọṣọ black? Ẹ má lọ fara bó mò ń sọ o. Ṣọwọ́ ṣubú bí yóò dáa o. Kan kéré gidi làwọn eléyìí. Sọ bí mo ṣe ń sọ, ẹ má mọ̀ kẹrù sínú gbọ̀ngàn, ẹ má kẹrù o. Ẹ má kẹrù o. Ó bá yín ju gbogbo ẹ̀ sí gbó o. Bí mo ti ń sọ ẹ̀yọ́ ọmọ Ọlọ́run. As I was saying, people of God, Màmá yìí wa mọ́tò, bàbá yìí wa mọ́tò. the man was driving the car. Ní àná Sunday. Just yesterday, Sunday, Àti òun, both him, ọmọ rẹ̀, his children, mẹ́tẹ̀ẹ̀ta. okay, the 3 children, Ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. and the grandchildren, Àtìyàwó ọmọ rẹ̀. and the wife, Wọ́n fẹ́ lọ ṣe Thanksgiving ní church to wọn. go and do Thanksgiving in their church. Ṣé ẹ rí tá a bá ń sọ̀rọ̀ òun lẹ́rìn àwọn tó máa ń wà lórí line máa ń pa mí. There are Tó wà lórí people WhatsApp. online on WhatsApp. Ẹlòmíì tiẹ̀ ti wá, ó ti kà mí sí aláìríṣẹ́ ṣe, àná má dàrú. Then I've come and meet someone that asked no Tí job. mo bá always send online. message pé ẹ ṣe báyìí. Say maybe that you should do this and that. Bóyá ó wá gbọ́pọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà sí ẹ̀wà. Á wá padà wá bá mi pé I'll come back and is the message personal or general? ṣé mi nìkan lè rí iṣẹ́ fún àbí gbogbo wa? Bó bá yín tẹ́, I love you my sister. Bó bá yín tẹ́ máa ń bi mí léèrè, is the message personal or general? Mo kọ sí message àwọn tí mo fún ní message lóru. Mo kọ sísàlẹ̀ wípé That don't ever ask me is it private or general. ẹ má dẹ̀ tún ṣe ìbéèrè lẹ́yìn eléyìí mọ́ wípé ṣé Ẹnikẹ́ni tí bá ti send message tó tún bi mí léèrè question yẹn mọ́, máa block ẹ ni. I'll block the person. Tó o bá ti rọ́díò gbà mọ́, tó o dẹ̀ rí message mi personal mọ́, gbà pé mi ni mo block ẹ. Just know that mommy has blocked you. Because tí mo bá jókòó láago méjì òru tí mò ń tẹ̀sí rẹ, o wá ń bi mí ṣe personal àbí general. You are asking if it's personal or general message. Ọlọ́run ló ní kí màmá ẹ má sọ pé ṣé mi náà bá wí. Thank God Abẹ́mi the kọ́. man was obedient. Òun náà bá wọn ṣe èso. He also did the Ó sẹ́ndì owó káṣẹ́ wà. sent money to do this too. Mo bá tún wò wípé So mommy was like, mọ́mì ẹ bá ń ṣe é. mommy, let's cook it. Ó bá sẹ́ndì owó kan ní 50,000, mo ní mi lè fi 50,000 ṣe wà. Money. Àbí ó dàpọ̀ wà ń bẹ̀. Mo lówó yẹn ti pọ̀ jù mọ́mì. That's too much for beans. Ó ní tẹ́ bá máa rọ sọ, mo ní ṣéǹjì yín kù sọ́wọ́ mi. Nígbà dẹ̀ rẹ̀ wà dé, àwọn ìyá Ìbàdàn kò. Wọ́n sọ iye ṣéǹjì tó gbọ́dọ̀ pé 1,500. Mo sọ fún ọmọ ṣéǹjì yín kù sọ́wọ́ mi o. Màmá yẹn kàn bẹ̀rẹ̀ sí fi mílẹ̀ ni ó sẹ́ǹdì emoji sí mi. Torí gbẹ kára mọ́ lọ sán kólú ẹ̀ mọ́ forí kókò kókò lọ́mọ jẹ́ aṣọ orí burúkú. Sọ láàárín ajé ní mú ni pẹ́ kọ́rọ́. Bí mo ìyá yẹn kàn ṣe é So the woman just did it. nípa orí ọ̀fẹ́ The Ọlọ́run. special grace of God. Mo lè sọ fún yín. Mommy can say it. Mọ́tò yẹn The car wọ́n ló tọ́ǹbù ní 8 times. tumbled 8 times. Ẹ ti gbọ́ ohun tí mo ló wà bẹ̀. Ìyá yẹn ọmọ ẹ̀ mẹ́ta àtàwọn ọmọ ẹ̀ mẹ́ta àtìyàwó ọmọ ẹ̀ wọ́n ń lọ Thanksgiving. Going for Thanksgiving. Bàbá ẹ máa bọ̀ nú àdúrà, ogun ò ní borí yín. Mo ti sọ fún yín pé ọwọ́ tó bá dé látàná, ọwọ́ tó bá dé lánàá, ó síríọ̀sì o. Ẹlòmíì gan fẹ́ jẹ́ èso, jẹ̀ṣẹ́.
bí mo ṣe ń sọ lọ ẹni jẹun kan tó rìn láyé kẹ́ ẹ̀ jẹ gbàdú ẹni tí jẹun nílé wọn tó rìn láyé kẹ́ ẹ̀ ó jẹ gbàdú àwọn tó bá ẹ sábà mi dá ẹ̀yin ọkùnrin ẹ kó irin yẹn jìnnà ẹ̀ ní dààmú ẹni tó bá ti jẹ́ èèyàn líle fúnra rẹ̀ tẹ́lẹ̀ tẹ́mi inú ẹ̀ bá wá tó wá le bó ṣe máa rí nìyẹn iná ran ìbọn ran náà bí mo ṣe ń sọ lọ As what he was saying, mọ́tò yìí the car light off was lẹ́yìn ìgbà tán ló tọ́ọ̀bù lẹ́ẹ̀mẹ́jọ yẹn wọ́n ní mọ́tò yẹn dẹ̀ oorun jẹ́ gẹ́gẹ́ bí wípé wíńdò ibi tán lè gbà jáde nìkan ló ṣílẹ̀. just a place they could pass out. The worst part of it wọ́n ní kò séèyàn tó ń bọ̀ No one was coming. kò séèyàn tó ń bọ̀ bí No one was coming. kò here. séèyàn tó ń bọ̀ bí Was coming either way. kò séèyàn tó lè tètè mọ̀ wípé kí nìyẹn ṣẹlẹ̀ There could be sínú that there was ibi an tó ṣẹlẹ̀ sí forest where the thing débi tí landed. wọ́n rescue wọn. So to rescue the people. Grandma làwọn kọ́kọ́ jáde. Right? She was the one that came out of the car. àwọn ọlọ́run jésù tó yìn wọ́n níbi kí ni ẹ̀ ṣe bẹ̀rẹ̀ àwọn kan ṣàǹpọ̀ ọlọ́run jésù tó yìn màmá yìí wá sọ nǹkan kan tó tún wá mú kínú mi dùn Mama said something that made her. pé ó lè tẹ̀lé mi kí màláìkà mi má gáìdì ẹ. You can't follow prophetess and the tó o bá tẹ̀lé mi tó tọ́ ni o tó o bá tẹ̀lé mi tó o ṣekú ṣẹyẹ tó ń fò kiri ò ń tanra rẹ ni. If you are lukewarm and you are deceitful, you are just deceiving yourself. yàgbẹ́ tọ̀ sójú kan kó owó sójú kan yá àti ẹ̀mú tí ó ṣẹlẹ̀. Let's see what happened. màmá yìí wá ń wí fún mi wípé òun ṣàn pariwo ọlọ́run jésù tó yìn Lord of Jesus. àwọn ọmọ yẹn náà bẹ̀rẹ̀ sí ń pariwo. Yes, they are doing the same thing. wọ́n máa yẹn ní nígbà táwọn máa jáde nínú ibẹ̀. Upon coming out of the car, oníbò ṣe jáde òun á pe àwọn ọmọ ẹ líle òun porúkọ ogun wọn all lẹ́nu of them, wọ́n wá ń dáhùn they were answering. are you okay wọ́n ní yes ó lóun fún ara òun Even ourselves. ló ń yọ àwọn ọmọ yẹn ọmọ jáde The grandchildren. àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ ní wọ́n fọwọ́ gbé kí ló pè gíláàsì iwájú ara àwọn mẹ́sì àwà ni o nígbà tá a sọ̀rọ̀ mọ́tò mo mọ tí obìnrin yẹn gbé lẹ̀ pé mí ì ní ṣùgbọ́n ẹ lọ fi ilẹ̀ pamọ́. This is part of the donation. ṣé ara bọ́ọ̀sì fún ṣọ́ọ̀ṣì àìmọ́ wọn Buy it ni for church. àmọ̀dá òun máa ń dáwó mẹ́sì àwà àti oṣooṣù lẹ́ẹ̀kan ni ó ti bẹ́ẹ̀ ni oṣù ó máa kó lẹ̀ á ní tóṣù kan ni mo dá yìí. bí mo ṣe ń sọ lọ As mommy was saying, wọ́n ní ọmọ wọn ọkùnrin yẹn òun ló kàn fi style yé jésù kó lójú ọ̀nà wá gba bí dúró mẹ́sì lífù kí dáa bá yà ẹ̀ ń fara tì ó ní ẹ mọ́ fara tì gànà sẹ́fẹ́ lọ́nù pàdé ni ó ti gẹ́ẹ̀tì ohun tó ń fà kò fẹ́ kẹ́ni mo ní fara tì nǹkan kan ṣàgbé mi náà ti máa sọ wípé ẹ mọ́ fara tì ọmọ mi dẹ̀ bá wà hallelujah ẹ má fara ti gànà ó yẹ bá mú jòkó líka bẹ́yọ̀ sì dé yá fún yọ́bẹ́ ilé àdá bí mo ṣe mọ̀ ẹ́ ní pé ọmọ àwọn ọkùnrin ó kọ̀ fọwọ́ lift ibi ẹ̀gbẹ́ lẹ́yìn sókè just lifted the wọ́n ní bó ṣe lift ẹ̀ báyìí window tó wà lẹ́yìn ìyẹn dẹ̀ ń jégé sílẹ̀ Yes, and that just broke. tó wà níbi táwọn yẹn jòkó sí Where ó the dẹ̀ sound ń jégé sílẹ̀ and broke into wọ́n ní pieces. ọmọ wọn àgbà ló wa mọ́tò Eldest drove the àwọn car. yòókù wà lẹ́yìn Others were at the back. wọ́n dẹ̀ dára jáde And they came out. wọ́n ní ibi táwọn ọmọ kékeré yẹn wá kù ẹyọ kan tó kù Where tó dà one pé yẹn á grandchild- sẹ́yìn That one was trapped at the back. wọ́n ní àwọn òmọ̀nà tí búùtù sí fúnra rẹ̀ ni wọ́n ní ọmọ yẹn ló gba búùtù jáde fúnra rẹ̀ grandma I'm here Here. wọ́n nígbà táwọn sọ̀kalẹ̀ màmá yẹn ní àwọn ń gbọ̀n ni pé àwọn wò pé ọwọ́ ẹsẹ̀ wọ́n làwọn ọmọ yẹn wọ́n sọ what happened to grandma we are good wọ́n làwọn wò pé ẹ̀ kú mọ̀ nǹkan kan màmá yẹn ló sọ ọlọ́run jésù tó yìí àti báyìí ó nígbà táwọn èèyàn máa padà kọjá tọ́rí mọ́tò yẹn àwọn èèyàn káriwo ìkúnlẹ̀ àbíyàwó àwọn wá nawọ́ They were now waving by the roadside. ẹ ṣáà We are ẹgbẹ́ wa jáde nùgbò yìí okay. Take out of this place. ẹgbẹ́ wa màmá yẹn sọ pé nǹkan kan ò ṣe àwọn That nothing happened to ẹ̀rù them bà àwọn whatsoever. tó sáré ń kó àwọn ọmọ kéékèèké yẹn máa lọ sọ́sítà kíákíá pé kọ́bá they are good kò sí nǹkan kan pé kò sí nǹkan ẹ wá ní mi ní máa dúpẹ́ ṣé mọ̀ pé mo ti dẹ̀bọ̀ accident yìí ọ̀sẹ̀ kélòó rẹ̀ tí mo dẹ̀bọ̀ ẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà pé ọ̀sẹ̀ kẹta rẹ̀ àbọ̀sẹ̀ kejì
tí mo sọ pé ẹ gbàdúrà o ẹ jẹ́ àgbà o ẹ jẹ́ àgbà o àbí ẹ jẹ́ akọrin. Let us sing this song. Ọlọ́run tí a kò lè dá dúró. Ẹ máa sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀. Ọlọ́run tí a kò lè dá dúró. Bàbá o. Ẹ pariwo. Pray. Olúwa ó ṣé. Lord, thank you. Ọjọ́ ta ó yọ̀ mí. You do not allow me to be mocked by the enemy. Àwọn tó ní àdúrà yẹn wọ́n ní sọ̀rọ̀. People that want to pray, they will not talk. Olúwa ó ṣé. Lord, thank you. Ọjọ́ ta ó yọ̀ You do mí. not allow me to be mocked by the Ó yá enemy. dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àmín ńlá Jésù Olúwa. Mercy hour. Tá a bá fi òní dúpẹ́. You will thank Ó God tó bẹ́ẹ̀ for ojú bẹ́ẹ̀ lọ. it. More than that. Ǹjẹ́ àmọ̀dí? You know why? Ọmọ Mercy hour tọ́lọ́run kó yọ nínú ìrìn àjò accident ní ọ̀sẹ̀ yìí nìkan. Just last week I met with They are victims of four. accident. Mẹ́rin ni wọ́n. Ọlọ́run tí òjò rí mi ó bu. Now that one is to be unfortunate. Màmá mi kan sunkún láàárọ̀ ọ̀jẹ̀ta. Weeping. Àbí bóyá lálẹ́ ọjọ́ wo mo wá fi fídíò kọ̀ pé wọn. I then called Bóyá you. wà lórí afẹ́fẹ́ báyìí. Maybe she's online. Torí mi tí láyé padà bá wọn sọ. But that's spoken with Wọ́n láwọn fi mọ́tò àwọn yìí tì nǹkan So kan. he eats a cow with something. Nígbà tí màá padà béèrè, When she asked again, Olúwa màmá yìí ń ké kí ló dé. Lord, this one is weeping. Why? Ọmọ Olúwa wí fún mi pé kí n máa wò. That's it. Òun pé ẹ̀mí máa dúpẹ́ pé wọn ọmọ rẹ̀ wá túfọ̀ rẹ̀ fún mi pé ó ti kú. Lord will thank me that did not come and mourn on her case. Gbogbo ohun tó ń là kọjá, òun fi ra ẹ̀mí ẹ̀ I padà. had to redeem her life. Mo lọ bó ni bá ti bẹ̀rẹ̀. Where going to start from? Ẹ jẹ́ àpariwo àdúrà ọ̀pẹ́lẹ̀ kan sí. Let us pray prayer of thanksgiving once Kí again. ló dé tẹ dúró sọ̀hún yẹn? Màláìkà wà ń bí o, tá bá lẹ́yìn ẹ̀ lẹ́sẹ̀, ṣàwọn pé kò ṣe kejì, ó dáa. Ẹ pariwo, Pray. Ọlọ́run àwọn Ọlọ́run ẹ ṣé, Lord of love, thank you. bàbá mi ẹ ṣé, My Father, thank you. gbanigbani àsáyẹ ẹ ṣé, Great Deliverer, thank you. òjòjò tù wà nù ẹgbẹ́ You don't Mercy allow hour. us to be put to shame in this mercy hour. You Ọ̀já yọ sọnù, don't allow us to be missed. ó jẹ́ kí mi èṣù ó borí, ó yẹ àdúrà pé. Olúwa wa. À ń lọ ní àdúrà méje ká tó lọ sórí Facebook. We are going to 7 prayer point before we go to Facebook. Gbogbo ẹ̀yin Mercy hour ẹ wà nú ẹ̀mí pẹ̀lú Be in mi. the spirit right now. Ẹ̀yin kan wà tí mo ti sẹ́ni mẹ́sẹ̀gì sí There are láàárọ̀. many of them send message to this Tí mo ní morning. Olúwa sọ wípé kẹ́ ẹ lo iyọ̀, As you saw, kẹ́ ẹ fi ṣe Thanksgiving, to do thanksgiving, ẹ ra èso, buy food, kẹ́ ẹ jẹ́ kẹ́ fi béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. eat, and you have anything you want from God. Ẹ gbọ́. Gbé fún wọn, gbé fún wọn. Ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ rèé. The one thing I want you to know, Bọ́lọ́run ò bá béèrè ilé lọ́wọ́ yín, if God did not ask for house from you tó ní kẹ́ ẹ fi iyọ̀ dúpẹ́. and just salt for thanksgiving, Ẹlòmíì tún ṣe ń bi mí pé is it a personal message? Lẹ́yìn ìgbà tí mo kọ́ sísàlẹ̀ pé ẹ mọ́ bí mi. general. Ẹ̀yin márùn-ún mo lè fún yín ní mẹ́sẹ̀gì kan papọ̀. Mommy can give 5 people a message. Mo lè fẹ́yìn 10 papọ̀. 10 people one single. Ìyẹn ò mí pé dandan ẹ̀yin 10 lẹ gbọ́dọ̀ ṣe. That does not mean 10 of you should do. Ẹni bá nídìí ẹ̀ ni kó ṣe. Let anyone that needs it should do it. Mi ò kú ní ẹra aṣọ fún mi, mi ní ẹra bàtà fún mi, mi ní ẹra góòlù fún mi. Never say you should buy outfits or outwear. Ṣé tí ẹ rí? Àwọn tó ń bi mí lèrè béèrè yẹn máa jẹ́ kí n kọ iṣẹ́ fún yín láàárọ̀ yìí. Those asking such questions will make mommy not to deliver some messages. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù, tẹ́ máa ń sọ pé ẹ ráyè ṣe kinní kan, ẹ má ràn mí níyọ̀.
ibikíbi ó bá wù kẹ́ ẹ ti lọ ẹ rán àwọn èèyàn níyọ̀ ó dà pé those are the things tó ń mú kí wọ́n máa bí mi láwọn ìbéèrè dàgìnì náà ń pè é ẹnikẹ́ni nínú yín tí mo bá ti kọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra yọ̀ ẹ béèrè iyọ̀ ẹ lọ béèrè oye tó ń tà ẹ rà ibi ó bá wù yín ẹ ti ṣe wọ́n tẹ dandan kó jẹ́ orí òkè mi orí òkè pọ̀ láyé o nígbà tẹ́ bá tún rán mi níṣẹ́ wọ́n kàn fi tiwọn kó bá wọn ní àwọn tó gbọ́ràn ni. Just want to implicate the obedient ones. èmi kan kúkú kà láàárọ̀ mi ò dáhùn mo ka mẹ́sẹ̀gì yẹn mi ò dáhùn because mi ò mọ̀ tayọ̀ mi ò mọ̀ bí tó ti ń tayọ̀ ẹ̀ tún máa bí mi pẹ̀lú náà ń tayọ̀ màá tún fẹ́ bá yín béèrè ibẹ̀ ṣé báwọn kan nìyẹn àwọn kan nígbàgbọ́ dínẹ́sì sọ́kàn fẹ́ nígbẹ́ kí ló dé tó sún mọ́ o máa rógo kí ló dé tó sún mọ́ kí lẹ́jọ́ fà pọ̀ báyìí tí ẹ mọ̀ bá mi significant diaba fọ. ó lóun wo òun kí lóun wo fún. báwo ṣáàjò dúró ó fẹ́ fún ní kíláàsì èèyàn gòkè ó fẹ́ lọ fún ní kíláàsì ajẹ́ ni ẹni. ṣé a rí nǹkan táwọn èèyàn ò mọ̀ rè ẹbọ kéékèèké a máa gba aláìkúlà nígbà tí mò ń pray tí mo lọ bá bàá ní tìrì lóru lọ́lọ́ nǹkan tó sọ fún mi gbogbo àdúrà tí mo gbà lọ́lọ́run ń gbọ́ ṣùgbọ́n àwọn tí mò ń kó kiri jẹ́ aláìgbọ́n. But the followers are disobedient. mo tún wá sọ fún yín okay mi ò ẹjọ́ with due respect ẹ̀yin tẹ́ bí mi pẹ̀lú ló ń tà. Ask for the price of the son. mi ò bá yín jà o. Mommy is not quarreling. But I'm talking about people that I will send me. Màá jí lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Mommy will wake up beside daddy. Mo jókòó tó bá jókòó mi tó gbá lórí mọ́lẹ̀ ó yẹ kó ti lé mi yàrá because ìmọ̀ bá wọn rojọ́ lóru yẹn ìmọ̀ tẹ́ẹ̀sì ìtumọ̀ sí ọ́díò ìmọ̀ gbọ́ ọ́díò ìtumọ̀ reply lọ́gọ̀ọ́jọ́ òru. Still yẹn nìkan tó máa bí mi lẹ́nu pé is the message you sent for me or general? Ọgbà yín tẹ̀ ń ṣe ẹ mọ́ dọ̀wọ̀ mọ́ máa block yín forever please mi ò ráyè ẹlòmíì ẹ̀yin tẹ̀ wà lábúrọ̀dù àwọn màmá kan ń sọ lánàá tí mo ní kàn fún aláìní ní nǹkan èmi fúnra mi ti mọ̀ pé àwọn kan wà wọn ò lè ráyè. Mommy news of people can never be chance to do it. Because I want it mo fẹ́ kó kárí. Mommy want it done. Mo pe àwọn pásítọ̀ mi. So call the pastor. Mo send 20,000 sí kan ẹ bá àwọn tó já láìní ní ṣọ́ọ̀ṣì yẹn ṣe I did it in the 5 churches yesterday. Ìjọ márùn-ún ni wọ́n ṣe sí lánàá yìí. Just because okay ẹ̀yin wà lọ mo wò pé okay ẹ̀ ń fún mi lówó àbí kí ni mo máa ń sọ dájú ẹ̀ ń fún mi lówó ẹ̀ ń ra aṣọ fún mi ẹ̀ ń ra bàtà fún mi mo máa ń sọ fún wọn pé why won't I make some sacrifice for you. If you are making her comfortable kí ló tí wọn wà nílé ṣe àwọn nǹkan kan torí yín. But I don't want you to take me for granted. Ṣùgbọ́n wọn fẹ́ kí wọ́n máa rí wọn bí ẹni pé wọ́n tẹ̀ wá níṣẹ́. Mo fọlọ́run bẹ̀ yín. Mo fọlọ́run bẹ̀ yín. Ó bá àwọn bàbá yẹn mo pè wọ́n lánàá ó yẹ bá mi ṣe àwọn bàbá yẹn wọ́n to make them káwọn èèyàn tún lè lò kán lè mọ kí náà porúkọ wọn kán lè mọ̀ pé wọ́n ṣe bàbá yẹn bẹ̀rẹ̀ sí ń ya fọ́tò fún mi mo ní mi ní ìdí ẹ̀ mo mọ̀ pé lè ṣe ni mo ṣe rán ní. Do it, that is why I sent you. ẹlòmíì nínú wọn ò tí ì rí mẹ́sẹ̀gì báyìí kò tí ì reply message èmi fún abídẹ́ mo bọ́rọ̀ yẹn ṣe le tó mo dẹ̀ ti gbé gbèsè iyọ̀ láàárọ̀ yìí kí wọ́n tó bí mi ni mo ti ń béèrè pé dáàdì ẹ bá mi Google èló ni wọ́n ń tayọ̀ I want to make the sacrifice on their behalf. wọ́n fẹ́ ṣe é lótorí orí wọn. ṣùgbọ́n whenever you ask me such you are slapping me and me I will block you. I'll block you. Over blacky àti ẹ bá ẹ wo ẹja wọnú ẹnìkan níjọ mo ti bínú mi ò bínú mo dọ́gbọ́n gbàrà mi lẹ̀ ni o mo wà nú àdúrà mi ò bínú o mo dọ́gbọ́n gbàrà mi lẹ̀ ni o mo dọ́gbọ́n gbàrà mi lẹ̀ ni o ẹja káwọn wá sókè. ṣe gbọ́ tó bá ṣeré wà rere gbà ẹ jọ gbogbo ẹ̀yin tí mo rán níyọ̀ ó ti ẹ̀dẹ̀ mi ká máa gbowó mọ́tò nísìn mo fẹ́ bá yín ra yọ̀ ẹ fẹ́ kí n mọ ríran pé iyọ̀ tẹ́ ẹ fẹ́ ra yẹn 1 million lẹ́ẹ̀fẹ̀ ra yọ̀ ẹ fẹ́ kí n mọ ríran I love you I'm not blocking anybody mo kàn halẹ̀ náà ni bẹ́ẹ̀ jọ ẹ jẹ́ ká fọgbọ́n ṣe respect is reciprocal please mi ò bínú o mi ìbínú mo wọ́n ṣeré ni o
nǹkan tó lè mú mi bínú ni pé kẹ́ má fún mi lówó oúnjẹ mi lóṣù Ọlọ́run kí á ní màá wọnú aṣọ màá máa pòyì níbi táwọn wòlíì ìmọ̀ pòyì ní ìsìn hallelujah. Amen. àdúrà méje la fẹ́ gbà. 7 prayer points before we switch. mi ò ṣeré o mi ò bínú o Don't judge your ghost now. mi ò bínú o mo kàn halẹ̀ náà ní jẹ́mi náà gba ara mi lọ́wọ́ yín ẹ já pariwo orúkọ Jésù. That's why you love Jesus. ta ni wọ́n fi mí wé tó ba ayé mi jẹ́. Who was I liking to that destroyed my life? mo wà nínú bedroom láàárọ̀ yìí. He was in the bathroom this morning mo ń reply àwọn and messages. she was replying some messages bẹ́ẹ̀ ni mo dẹ̀ gbóhùn. and she heard a voice mo wá rántí ẹni tó sọ ìtàn ẹ̀ fún mi. and she remembered someone that told her as inú fèyí kọ́ bọ́lá yẹ kí n ti sọ̀rọ̀ yìí ó dẹ̀ sì di April kó tó kàn ní ẹ̀bọ̀ máa sọ fún yín láàárọ̀ and the yìí. person's edition of the story is April this year. wọ́n dẹ̀ ó ní bàbá yẹn dẹ̀ rí òun ó pàdé òun ní junction àṣejì rẹ̀ The man ó ló dẹ̀ sọ pé saw and said, ó ṣe wá jẹ ayéfẹ́lẹ́ báyìí why you just like Ayefele? ó náà wọ rẹ̀ pé I said, ẹ̀mí ìní ẹ̀ really? ọdún yẹn That kò mú jẹ tóun náà fi jọ ayéfẹ́lẹ́. nígbà tí wọ́n wà bedroom láàárọ̀ tẹ́mi mo tún wá ń tu fún mi was in pé the bedroom and he was revealed to her. ẹlòmíì wá ní ó ṣe wá jọ bàbá rẹ̀ báyìí And you took after your dad so much. ayé bàbá rẹ̀ ò dẹ̀ nítumọ̀ kò ṣe é fi And lẹ́nu. your daddy's life is bad. wọ́n náà sọ pé àdádì mi ni mo jọ That is true. I took after my dad. àwọn tó dẹ̀ fi ẹ́ wé wọn And those that Àṣẹ like ń bẹ lára there's wọn. authority in their body. máa bọ̀ Dèjì ẹni kó kàn má sùn mọ́ bí kó dó ń bẹ̀ yẹn ẹni tó ń fi ẹ́ wé èèyàn The person that is liking you to someone, agbára burúkú ń bẹ lára rẹ̀ there is a power of authority within. ẹ pariwo Pray. taná fi mí wé Who am I liking to? tó dògùn sáyé That became the battle of my life. ayérayé já mi gbà. Everyone that deliver me from something. ẹ wo nígbà tí mo rántí ìtàn màmá mi Mommy, remember the Tí wọ́n story jẹ́ of kí n mọ the bọ̀bọ́ company yìí. that made her to know this wọ́n man. ní ó ní accident yẹn débi wípé He had the accident to an extent that mọ́tò yẹn ò wúlò mọ́ the car was wọ́n useless. gba owó jọ fóun náà They had to collect money for orí him. wheelchair ló wà He's currently on wheelchair. ṣùgbọ́n kò wá lórí ọ̀fẹ́ torí kò mú ní kọ lébi tí ò mọ̀ lúlù ṣùgbọ́n ó jayé fẹ́lẹ́ ẹ pariwo bàbá mi o Father, ta ló fi mí wé tó dogun sáyé who did it like in my life that became problem to my life? olúwa já mi gbà lọ́wọ́ Deliver me. ta ló fi mí wé tó dogun sáyé Who is it liking me to that became battle to ta my lẹni life? tí wọ́n fi mí wé tó wá dààmú ayé Who is stopping my life because I ta ló am fi mí wé tó paná ògo mi olúwa olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ wọ́n yẹ̀ wọ́n fi mí rẹ̀ nílé bàbá nílé ìyá tí wọ́n fi mí rẹ̀ olúwa já mi gbà lọ́wọ́ agbára ẹni tí wọ́n fi mí rẹ̀. Jésù, olúwa wa àdúrà yẹn mo fẹ́ kẹ́ gbà. Let us pray that prayer. Oh. àwọn àfiwé kan wà tán ti fi wá wé tá a kà sí. There are some striking resemblance they once said to our life that we took no kí notice ni wọ́n of. fi mí wé táyé mi wá jọ. What did they take my life to resemble that I am now acting in the same manner? èmi àti mọ́mì kan sọ̀rọ̀ lórí ìyá aláró tá a sùn. When we were speaking about the woman of Tyre and died that we prayed on last week, ó ní mọ́mì said, Mommy, mo jọ ìyá aláró. truly she ó resembles ní the mo Tyre jọ and débi died tó woman. jẹ́ wípé tí wọ́n bá ti rí mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti máa ń kúnlẹ̀ kí mi tán kan tó mọ̀ pé mi ì ṣe ìyá She aláró. resembled her to a fault. ó ní ìyá aláró fi ọkọ mẹ́sàn-án. And that woman went into 9 different matrimonial homes. ó ní mọ́mì ilé ìkẹsàn-án lòun ṣẹ̀ṣẹ̀ dé. And she's also on the 9th matrimonial mo home. wá ṣe 2+2 ẹ̀. She now did the calculation. ẹ mọyì àwọn tó máa sọ pé ọmọ yìí ó mọ jọ̀yà aláró ó ní débi pé àwọn èèyàn máa ń sọ pé ó nítorí màmá yẹn throughout tóun kéré Because the moment when she was still a little lad, màmá yẹn ò rí òun
She never recognized her. kò rí ìyá òun nínú oyún Did not see the mother in ìgbà the tó ń womb. pọ́ ọmọ ọdún mọ́kànlá But when she méjìlá was 11, 12, ni wọ́n ṣẹ̀ ríra wọn then they saw each ó ní other. ṣùgbọ́n àwọn èèyàn ti ń pariwo tipẹ́ wípé People have been screaming before òun that, jọ ìyá alágbájá that you resemble this particular òun person. jọ ìyá alágbájá You resemble this ó particular nígbà person. tí òun wá ń dàgbà tóun wá rí i pé òun lọ lé ọkọ kìíní kejì kẹta So when kẹrin she grew old and karùn matured, kẹfà went to 1, 2, 3, ìkeje 4, 5, 6, ó ní 7, 8, bàbá kan ló tún wá sọ ó dárúkọ bàbá yẹn ìkejì bàbá bí àwọn bàbá yẹn ló sọ pé One man now said, ó ṣe wá jọ ìyá aláró lájọ jù báyìí why are you so used and likened to Yalaro like this? ẹ̀yin náà pariwo Similar. Yeah. ta ni mo jọ tó gun wọn wá ń jà mí You are my liking that their battles is reflecting in my life. ṣé ẹ lè gbàdúrà báyìí We can pray on it. ta ni mo jọ tó gun rẹ̀ ń jà mí Who did I resemble that our battle or his ta battle is láyé reflecting fi in my mí wé life? tó gun ẹ̀ ń jà mí Who am I liking to that their battles are affecting my ayérayé life? já mi gbà lọ́wọ́ ó yẹ àdúrà. àmìlà olúwa wa. ó lè yẹ kí ìyá ìgbàdúrà ó lè yẹ kẹ́yìn náà gbàdúrà yẹn To dànù. pray. Some people here. ogun wo ni àwọn tí mo jọ ogun wo ló ń tara àwọn tí mo jọ jà ní. Every battle waging against me to people that I'm similar with. ẹ gbàdúrà yẹn bí ìwọ̀n bóyá ó ní ìtumọ̀ sí. Pray the prayer very well. Please, does this thing have meaning to you at all? ẹ lọ wo gbogbo ẹyẹ gbogbo wa wora wa Let us look at ourselves. ẹni jọ ìyá ẹ If you resemble your mommy, kò sí bó ṣe fẹ́ rìn wàá rí ogun kan nínú ayé èyí ẹ̀ tó wà nínú ayé there is ẹ̀. why you see traces of a particular bó o bá battle jọ your bàbá mommy's ẹ life in your life. kò sí ni wàá rógun kan nínú ayé bàbá No rẹ matter what you Tí see ìwọ in náà your mú. daddy's life that will take after. ẹ́ kò sí ni kò sí bóyá bá ṣe tó ó ṣẹjọ́ títò ní òun If it is talking, ó sì lè jẹ́jọ́ yẹn ló bá yí bàbá yẹn jẹ́ á tún wá máa báyé ìwọ náà jẹ́. and will still affect the life of the children. ẹ pariwo Pray. agbára tí ogun ẹni tí mo jọ ń lò lé mi lórí. Power of the battle that I resemble is using Olúwa against my bàjẹ́. life. Destroy today. Ẹ gbọ́ ni. Ẹ́ èmi àti màmá mi kan sọ̀rọ̀ kan ní ọdún kan. Mommy was having a dialogue with someone Dáàdì some wọn years kọ́ ilé back. mẹ́ta The dad oníkòkò ni had wọ́n. 3 children. He's a cocoa Wọ́n tẹ̀ merchant. wọ́n ta ilé mẹ́tẹ̀ẹ̀ta And he sold the 3 kí àwọn ọmọ properties méjèèjì yòókù tó wọ yunifásitì. before the 2 children entered the Màmá university. táwa jọ ń sọ̀rọ̀ And the yìí. woman Ó lórí ọ̀fẹ́ àti kọ́ ilé mẹ́ta náà. now built 3 Nígbà houses. tí ọmọ rẹ̀ second born fi máa ṣe And wàhẹ́, the second one want to do her egg. ó ti wọnú ìdààmú gbèsè She has tó fi ta entered the ilé serious mẹ́tẹ̀ẹ̀ta. debt and she sold the 3 landed Màmá yẹn ló properties. wá sọ mí pé The mom now said ogun tí mo múnú ayé bàbá mi yóò dá. that this battle she took from her Ó father ní is mo jọ terrible. bàbá mi. That though she Àtújọ pín ogun dọ́gbadọ́gba. and she share the battle equally. Ibi tí mo fẹ́ kẹ́ lọ láàrin ẹni pé ó tún yàtọ̀. Ẹ gbà á. Ogun àwọn tí mo jọ láyé. Battle of the people that I resemble in my life. Iná ti jáde. Fire pushes out. Ogun àwọn tí mo ṣe kí ni? Iná ti jáde. Ó yẹ àdúrà. Olúwa wa. Ẹ tú àdúrà yẹn gbà. You pray that prayer. Àwọn ọmọ yín lọ́wọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Oh,
ọwọ́ fẹ́ pààrọ̀ agbára. Power want to change hands. Ẹ má mọ̀ sẹ́rẹ̀ onímọ̀ ní Monday. Today is Monday. Ẹ pariwo orúkọ Jésù Pray lẹ́ẹ̀kan. in the name of Jesus. Jẹ́ orúkọ Jésù ẹ̀yẹn máa dúbíà. Let me start at thunder. Ẹ sọ pé bàbá mi. Say my Father. Ogún wo ni mo fi jọ àwọn tí mo jọ? Iná ti jáde lára. Ẹni tí ó bá lè gbàdúrà aṣọ onígbò ra nǹkan lọ lẹ́ǹtì ẹ̀. Wọ́n máa sọ pé iná orí pẹpẹ ti jáde lára. By force by fire. Ó yá máa ti jáde. Ó yá àdúrà. Ẹ lọ mẹ́lò mi. Hold on, someone else. Mi mọ reason ẹ̀mí mi ń bá mi sọ̀rọ̀ ẹ lọ tínú ibẹ̀ yẹn pa àti wíńdò àti ilẹ̀kùn ẹ ti gbogbo ẹ̀ pa ẹ lọ tí ẹ̀mí mi ta kó bẹ́ẹ̀ ṣe sílẹ̀ yẹn ẹ ti everywhere pa ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kejì. Pray in the name of Jesus the second time. Bàbá mi ta ni mo jọ tó gun ayé ẹ̀ náà tún bá mi jà. There is someone that is sharing into a battle in my life. Ta ni mo jọ Who did I resemble? tó gun ayé ẹ̀ tún jà. That is sharing in this our warfare. Mo máa gbẹ̀bí kan wà ní Iléṣà There was a nígbà. certain matron in Elisha town. At age of 45 ni wọ́n tó bí ọmọ ẹyọ kan tí wọ́n bí. She got the only child she had at 45 years. Ọmọ kan yẹn náà ò dẹ̀ bímọ míì. And Kò dẹ̀ rọ́mọ bí. didn't get Òun any náà child. dẹ̀ kú at 45. And that one died age Kò rí ọmọ bí. 45 with no Wọ́n child. sá eré yẹn nígbà tó wọ 45. Aspired, Ó kú. and at 45 she died. Ẹbí mi ṣe màmá ṣì wà. Is the mama still available? Màmá náà Grandma too. òun nìkan ló bí. Only gave birth to one person. She died at age of 45. Ìyẹn náà 45 ló kú. Wọ́n wá ọjọ́ tí wọ́n fẹ́ sí màmá wọ́n wá lọ gbé píkṣọ̀ màmá wọn síta. Now brought the picture of mama out. Wọ́n gbé píkṣọ̀ ẹ má jẹ́ kí ìyá àbèjì yẹn ẹ má jẹ́ ó máa distract attention yín ẹ jẹ́ ó máa ṣàwọn ọmọ yẹn bó ṣe wù mo mọ̀ pé tó wá pè mí ní Ọlọ́run tó wá jẹ́ mi ní Ọlọ́run mi ì ní kọ́ ọmọ yà sọ́dọ̀ ẹ̀ mọ́ mi ì ní kọ́ ọmọ yà sọ́dọ̀ ẹ̀ mọ́ láyé mi ó sọ ìbejì dá kínní ọmọ olóburú tó bá train wọn bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ṣọ́ máa burú ni bàtó ti jẹ́ pé pàpàpà ló fi train àwọn ọmọ ọlọ́mọ ìwájà lọ́wọ́ ẹ̀ lára wọn ẹ pariwo nígbà tó kó fọ́tò wọn máa gbẹ̀bí àti gbogbo àwọn. So when they bring out the gallery of the pictures, Ọlọ́run ọba ń gbọ́ ọ̀run náà ní ìyá ìyá wọn ti gbé wá wá. they say there is an day Ọmọ back kékeré. from heaven. Màmá àgbẹ̀bí wọ́n ní wá wọn mọ bó ṣe dójú àti ṣeun náà. The eye got to Adisha's eyes. Ẹ pariwo Pray. ogun tó tara àwọn tí mo jọ jà mí. Power that entered into my life people that I Ogun resemble. tó ń ti ara àwọn tí mo jọ tó ń jà mí. Power that entered into my life people that I resemble. Iná ti jáde lára mi. Fire that entered into my life. Iná ti jáde lára mi. Iná ti jáde lára mi. Ó yẹ sẹ́dá. Jésù Olúwa wa. A fẹ́ kúrò ní Instagram ká lọ sí We Facebook. are about switching to Facebook. Ìṣẹ́jú díẹ̀ ló kù. Just few minutes. Ẹ jẹ́ gbàdúrà. Let us pray. Gbogbo èèyàn mo fẹ́ kẹ́ gbàdúrà. Everybody pray. Mi ò mọ tọ́lọ́run fẹ́ mú jáde nínú àdúrà. I don't know what God wants to bring out in this prayer. Ẹ gbà Pray. bàbá mi o. My Father, Ọjà ogun wo ni wọ́n fi pọn àkọ́bí líle wa tó fi pọn èmi náà. every mantle of battle they use to tie the firstborn and myself.
màá fi mantle ọ̀já of yẹn fasting. gbàdúrà. One will pray with Èmi all nìkan ni o, mantle. Just èmi nìkan ni mo máa lò. just ask Àwọn yòókù kan máa gbà ní. others just be saying amen and be Màá praying. ní kọ́ lọ bá mi rà wọ́n. It will be bought. Ẹ já gbàdúrà. But let us pray. Ọ̀já ogun tí wọ́n fi pọn àkọ́bí. Every mantle of battle they use to take care of the Tọ́wọ́ fi ń firstborn, pọn èmi náà. and they use to take care of me too. Aṣẹ́ rẹ̀ lára mi kó máa gbiná. Let the authority in my body catch fire. Màmá kan wà tí mo fẹ́ sọ ìtàn rẹ̀. As the story mommy finished, Ṣẹ́rí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa ń kíìpù ọ̀já ọmọ pamọ́ fọ́mọ kan. all you mothers that used to keep Ẹ a ti mantle dá from wọn one lóró pikin jìnnà. to another. You have not done well at all. Ẹ ti dá wọn lóró jìnnà. Gbogbo ọmọ kọ́ lẹ lè fi ìró tẹ́ fi pọn Táyé kẹ́ tún fi pọn Kẹ́hìndé. Not all children's destiny takes such. Mo ní ìtàn kan tó lágbára tí mo fẹ́ sọ on Friday. Mommy has a very powerful story she wants to share with Ṣùgbọ́n us. jẹ́ fún yín ní díẹ̀ nínú. But she wants to give us a glimpse. Wọ́n bímọ márùn-ún. 5 children. Márààrún ni wọ́n ní àṣetì. And the 5 of them, they are always Kò failing. sóhun tí wọ́n dáwọ́lé tán rí ṣe yọ. They never succeeded in their endeavors. Màmá yẹn ti kiri ká gbogbo ayé. The mother has torn Ìran around tó the wá ń world jáde ní for pé ìyá solution. yẹn ló ń ṣe àwọn ọmọ yìí. But the same preacher keeps saying that it is the mother that Níwájú ẹni tó dá ayé àti ọ̀run Bíbélì rẹ̀. creator of the heavens and earth, the Bible. Bàtà àwọn yẹn tún dọ́dọ̀ mi. Ohun When tẹ́mi they náà got rí there, nìyẹn. that's what mommy saw. Ṣùgbọ́n ẹ̀bá jẹ́ wípé bẹ́mi ṣe fara ṣiṣẹ́. But had me our mommy Àwọn was wòlíì standing míì before gbìyànjú the láti Lord. ṣe bẹ́ẹ̀. That is how other prophets Torí of wọ́n ti Christ da are ilé doing. yẹn rú tán Because they pátápátá. have almost scattered that house. Bí mo ṣe rí àwọn ọmọ yẹn, As mommy saw the orúkọ children, wọn nìyá wọn kó wà àti fọ́tò. okay, just their names and pictures. Bẹ́ẹ̀ ni mo rí ìyá wọn tó ra gàbá yìí lórí ẹ̀. And mommy saw their mother. Mo on wá them sọ like pé this. màmá, Say, mommy, ẹ̀yin lẹ́ ń ṣe àwọn ọmọ yìí. you are the one behind their Ó tó ní predicament. ohun tó tẹnu ẹ̀ jáde, Jésù tó yìn wọ́n náà. You were also prophetess. Ìwọ náà gbàgbọ́ pé mo lè ṣe àwọn ọmọ mi. You also believe I can be behind Mo ní the màmá ẹ̀yin ni mo rí. I saw you. Ó ní Jésù tó yìn. Say prophetess. Màá bá yẹ ọmọ márààrún jẹ́. How will I destroy 5 children's lives? Second born tàn ọ́ lé. Second one. Third born tàn ọ́ lé. Àwọn méjèèjì yẹn di 38, 39. Wọ́n rí ṣẹ́ṣe, wọ́n rí ìwé kàjọ rí, débi tí wọ́n tiẹ̀ nígbéyàwó, débi tí wọ́n ò lọ́kọ. Mo ní mọ́mì, Say, mommy, màmá yẹn wà lórí afẹ́fẹ́ láàárọ̀ yìí. he's online this morning. Mo ní mọ́mì, Say, mommy, ẹ̀yin gangan ni mo rí. you are the one I saw while I was Ó ní praying. Jésù tó yin òyìn ṣiṣẹ́ kíṣẹ́. Say, prophetess, you don't see bad Mo ló visions. dáa tó bá rí bẹ̀. If that is the case, Tẹ́ ẹ̀ ń sunkún, and you are weeping now, ẹ fún mi lọ́jọ́ méje. give me 2 days to work on it. Ẹ fún mi ní scarf orí yín. Then give me your head scarf. Ẹ fún mi orúkọ yín, orúkọ ìyá yín. Give me your name and your mother's name. Wọ́n mú scarf tó fi ń nu imú wá. So you Gèlè get the náà wé. handkerchief and Mo ní kí wọ́n drop ẹ̀. drop it. Mo wá ń gbàdúrà. And when he was praying, Mo di scarf yẹn àti kíní yẹn mo fi síbi orí ọ̀tà mi. carry it and put it on the Orí altar. first ọ̀tà yìí. Òjò pa òun pa ń bẹ̀. Ọjọ́ tí mo máa lọ mo ní ìdajì ọjọ́ yẹn ni mo wọ trainers tí mo rìn kiri báyìí. Síbí báyìí. Mo wá mú kíní yẹn lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. So mommy now took it and the Olúwa first kí altar. ohun Olúwa sọ mi pé kò mọ nǹkan kan o. When I told mommy that this person is innocent, Ṣùgbọ́n ọ̀já tó ní but the tí wọ́n man fún that was given òun to her, tó fi pọn Táyé tó fi pọn Kẹ́hìndé tó fi that's pọn Làbá what àti he Ìdòwú used to yẹn take care of òun ló all ba yí àwọn ọmọ yẹn jẹ́. that's what destroyed their life. Ìṣẹ̀dá wọn Their destiny, ìṣẹ̀dá àkọ́bí ò gbọ́dọ̀ bẹ́nikẹ́ni pín nǹkan kan. their destiny does not share anything with Lọ́jọ́ anyone. tó bá dẹ̀ ti bẹ́ni pín nǹkan kan gbogbo àwọn tó wà lábẹ́ ìṣòrí burúkú ni. Everyone under that line, they are unfortunate already. Mo bá pè wọ́n And then invited the woman mo bá in. ní mọ́mì ẹ wá Say, mommy, come over. wọ́n wá nínú prógráàmù yẹn So she came down the program for the month. wọ́n ṣe dé mo wá ní mọ́mì When she came, say, mommy, ọ̀já tẹ́ fi pọn àwọn ọmọ yín kọ́. where is the mantle you used to take care of your children? Wọ́n ní Jésù tó yìn They said, prophet. lọ́dún wo. How many years ago? Mo ní mọ́mì Say, mo ní prophet. solutions ayé àwọn ọmọ yín. The solution to the life, children's life, Mo ní àfi ká rọ̀jà yìí. we must see that mantle. Ó ní níbo For where? nínú ilé òun ti jó. That you have suffered fire. So kò síbi loss. tó ń ti bẹ́ẹ̀ rí mọ́. Maybe I have to see it again. Mo ní mọ́mì ṣe é lè gbà pé ọ̀já tẹ́ ẹ fi pọn àkọ́bí tẹ́ ẹ fi pọn àwọn yòókù ló ba ayé àwọn yòókù jẹ́. That it was the mantle you used for the firstborn Ó ní and for ọ̀já. down life. That was what destroyed their Ó ní life. wo ẹyin wòlé ó ní wọ́ tí wọn náà bá rí jẹ́ kó mo ní mọ́mì mo lè bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú yín. I can bet this with you. Nígbà tó pẹ́ àwọn àánú program bọ́dà pé ìgbà yẹn òjò ń rọ̀ gidi. So there was a heavy downpour.
màmá yẹn wá aṣèbẹ̀rẹ̀ sí ṣe bí báyìí Let's start doing this. Place. màmá yẹn wá wà náà màmá yẹn wá sọ pé bẹ́ẹ̀ lẹ̀mí àwọn rántí pé nígbà tí àwọn ń tọ́ last born wọn ilé àbúrò ìyá àwọn làwọn gbé nígbà yẹn torí pẹ́sẹ̀ ń dùn àwọn pé ìgbà táwọn lè fi máa kúrò ọmọ yẹn ti ń rìn pé so àwọn ò rí bóyá àwọn ò lè sọ bóyá bẹ́ẹ̀ làwọn gbàgbé ẹ̀ sí àbí bo làwọn fi sí. The only thing she could say was that during the program she just got quickened in her spirit and she remembered that the mantle she left it in her aunt's place. She was not sure maybe she took it out or still there. Ọlọ́run tí ó tú wọn sílẹ̀ tí ò ní jẹ́ kán gborúkọ tí ò ṣe tí. God that will deliver that woman and her children. Wọ́n wá pé ẹ máa wọn màmá tán máa ń pa nǹkan mọ́. You know those women that used to keep things very very well. Lẹ́yìn bí ìyá agbẹ̀bí. People like grandma. Ó bá bí léèrè pé kóun ti ẹ̀pà tí wọ́n ti dàgbà ìyá yẹn ti rẹ̀ wáyé ní ọjà ẹ níbí ló pọn lágbájá lóòótọ́ ibi ló pọn lágbájá lóòótọ́. So she put a call to the aunt that yeah, it's true your last born because of the leg pain you had then. This was where it is. Mẹ́líkì sí fúrídáyà ẹgbẹ́ ẹ pa fóònù yín tẹ́ bá ti ń ṣe nǹkan tó ń bi nínú ẹ máa distract mi. Ẹ pa fóònù yín ẹ jọ kí everybody wo fóònù ẹ ní dààmú. So màmá yìí wí pé àwọn wa màmá àgbà wa sọ pé àwọn ò tiẹ̀ lọ gbọ́ ibi ni ibi ìgbà tí àwọn fẹ́ kó ẹrù lọ sí kí lẹ máa ń pè bus cutter àwọn sì rí ṣọ́ọ̀lù ọmọ ẹ̀ kan táwọn sọ pọ́jọ́ tọmọ yẹn bá bímọ àwọn á fi hàn pé ṣọ́ọ̀lù tó fi yẹn náà bá lọ wo inú ilé ibi tí mọ̀mọ́ kẹrù ọ̀dà wà ń bẹ̀ o. They saw the man today. Ṣùgbọ́n dáàdì ibi tí ẹ̀rọ Ọlọ́run wá bà mí sí rè. Amazingly, sir. This was what happened. Ọjà yẹn ó dà pé wọ́n sùn wọ́n fi ṣùṣù ká wọ́n fi ṣe pílò. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣọ aṣọ tẹ́ ẹ fi ṣe pílò. Ọjà yẹn wà bẹ́ẹ̀ wọn ò tú. Not loosed. Nígbà tí wọ́n ó rí. By the time they saw it, Màmá yẹn ní the man said, wow. Kò sí ohun tá yóò pè mí tán. There is nothing they did not call me. Kò sí ohun tí wọn ò ti pè mí tán. They have called that many names. Kò sórúkọ tí wọn ò ti pè mí They tán. have named her. Sorry. Ó dàbí àwàdà. It was like a joke. Wọ́n mi ṣe káwọn ọjọ́mọ ní kíni àjò ní ẹtú ẹ̀yin náà tẹ́ ẹ dé. Untie it first. Àwa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. And started praying. Màmá yẹn lọ ọ̀sẹ̀ kan bí nígbà yẹn. Mom used the week here on the mountain then. Adúgbò lọ́wọ́ Ọlọ́run lónìí. But to God be glory today. Ẹ jẹ́ ìyá yín lẹ́nu. Let mommy now shock us with this news. Ìkan nínú ọmọ yẹn ni mo announce pé ó ṣe wedding ní last month tí mo ní ọjọ́ ta lọ sílé. Ìkan nínú àwọn ọmọ yẹn ló ṣe wedding. Méjì nínú wọn tí wọ́n ń ṣiṣẹ́. Though kì í ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. Not the job that Ṣùgbọ́n ogun já. but what's the job? Wọ́n sì yọ. Ẹ pariwo. Mo rántí wípé ọjà tó fi pọn àwọn ẹ̀gbọ́n mi wọ́n fi pọn èmi. But remember, she also shared mantle with her siblings. Mo dẹ̀ fẹ́ kíìpù. Mo rántí pé ìfẹ́ mo fi tiẹ̀ wọ́n fi mí hàn. Ó dà pórí ìyẹn àwọn tó kù ní orí wọn ò gbọ̀já same colour. Kò tí ẹ ń ṣe léyìí mo rò mú bọ̀ yìí. Wọ́n náà pèlè. Mo rò mú bọ̀ yìí nìkan tiẹ̀ yẹn dá wá tiẹ̀ ni. Kò tí ẹ rí ṣọ́ọ̀lù anybody ló ń tì. Ṣùgbọ́n ṣe rí agbára ń bẹ nínú kíni yẹn. There is power in this thing we are talking about. Ẹlòmíì ṣe rí nǹkan tó jẹ́ kí dára rí tìfẹ́ lò ní pé àrán tó fáìn ní tìfẹ́ ẹ máa rán ńlá yẹn tó máa ń wù yẹn wọ́n wá sọ pé wọ́n fi pọn ọmọ bíi 5 ló lè lò. Ẹ gbọ́ àwọn èèwọ̀ kan wà There are some taboos tẹ́ ẹ máa ń sọ pé superstition kò dẹ̀ ń ṣe superstition. that we say it is Eden, whereas it is Orí yàtọ̀ síra wọn. destinies differ. Ọmọ kan wọ́n gbé wá bí wọ́n ti gbẹ̀wẹ̀ wọ́n ti lọ gba omi sí lára
gbẹ̀jẹ̀ sí wọ́n ti gbé lọ sásúdà bí ẹ̀mẹ́rin. They have taken the person to take drip. Tani of ẹ̀jẹ̀ ara blood. rẹ̀ ń domi. Say the blood is not turning to water. Ẹ wo kọ̀ọ̀kan. Kábì kọ̀ọ̀kan táyé wọ Kẹ́hìndé. Using sponge of this person to bath this person. Ọmọ kan wà wọ́n pè ní Paul. Odidi ọdún 5 lọ́run fi wọ̀ ọ́. He was in like a. Wọ́n dẹ̀ ń gbé kiri kò lè yí ọ̀run báyìí. Couldn't twist Báyìí ló his ṣe neck. rí. Ẹ bá ń tẹ̀lé ọmọ yẹn. Báyìí ló ṣe rí. Ṣé ń gbọ́ mi? Kí ni ti yín bá ìpẹ̀lá lórí? Báyìí ló ṣe rí. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń gbàdúrà kiri. By then he started prayers. Wọ́n lè dá ọmọ kékeré o. Hallelujah. Ṣé ẹ rí ọmọ yẹn? Ọrùn ẹ̀ wọ̀ báyìí. Wọ́n dẹ̀ ń gbé kiri. I couldn't twist the neck for 5 years. Wọ́n dẹ̀ ń gbé kiri. Kò sí operation tí wọ́n ṣe fún. Kò sí nǹkan tí wọ́n ò ṣe. Nígbà tí Ọlọ́run máa ṣe. Àwọn tó wá sórí òkè yìí náà ni òun ni mò ń sọ fún ẹ̀gbọ́n ẹ̀ lánàá. Ogun ẹ̀ ti ṣẹ́ báyìí kò wá sórí òkè mọ́. Ohun Olúwa ní kí n bí léèrè pé fìlà wo ni wọ́n rán tó jẹ́ the same thing fáwọn ọmọ ẹ̀. Cap that they did for all the children. Wọ́n ní abẹ́tí ajá ni wọ́n lò ní school. They use it in school. So àwọn ẹgbẹ́ ẹ lò ìgbà tó tún máa béèrè àwọn dẹ̀ làwọn fi rán òun bá mú lẹ́pẹ́ ẹ̀gbọ́n yín ló kúkú lò. Ó ní fìlà yẹn làwọn wá mú. Nígbà ń gbàdúrà bí táwọn kan lọ jòkó síbẹ̀ tán jẹun lóòótọ́ láti bí dẹ̀ ló ti rí wọn pọ́n jẹun. Ẹlòmíì yóò jẹ sọ́ọ̀rọ̀ ẹ̀yà lórí òkè bó bá mess up this time. Ó ti wọ́ọ̀nù yín kó tó wá. Hallelujah. Bí màmá yẹn ṣe kó bá ọmọ yẹn ní pé ó mú fìlà tí lágbájá ti lò cultural school ọjọ́ ló pé cultural dance bẹ́ẹ̀ ló mú òun ló fi dé orí èkejì pé ẹ̀gbọ́n yín ti lò ìwọ náà dé and of high quality. So Ọlọ́run ọmọ yẹn wọ̀ fọdún 5 sí wọ́n ṣe operation ṣe. the disease of operation, he couldn't correct it. Àfìgbà táṣìírí tó tù. Not until it was revealed spiritually. Ẹ káwọ́ yín sókè wọlé. Raise up your 2 hands, beloved. Ogun tí àìmọ̀ kan ti tara àwọn òbí mi gbé wọnú ayé mi. Battles that my parents ignorantly transferred into my life. Ọlọ́run fagilé. Oyè àdúrà. Break out your cotton comb. Ẹ̀yin mélòó lẹ mọ̀ wípé kò dáa kí a máa fi kọ̀ǹkọ̀ tá a fi wọn ẹ̀gbọ́n fi wẹ àbúrò. Ẹ mọ̀ èyí tẹ́ ẹ mọ̀ ẹ ti gbọ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí Many parents. ẹ ti fi kọ̀ǹkọ̀ táyé wẹ Kẹ́hìndé. You have used Taye's spot to Tí wọ́n bá wá back dàgbà when they now grow up. táyé ò ní gbé Kẹ́hìndé. Taye will not life. Ayé wọn wá wà lójú kan. Their life will be parallel and stagnant. A ti fi kọ̀ǹkọ̀ ẹ̀gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń tojọ́ yẹn tẹ́ ẹ̀ bá fẹ́ k'Ọlọ́run bínú sí yín ẹ pa inú yín mọ́. Enough is enough. Power house láwà. Ẹlòmíì Many. aṣọ tó ró ní balùwẹ̀ The towel that they tied after bathing òun ló tún tẹ́ fọ́mọ láti sùn. is still the one is still using for the sleeping cushion of Aṣọ tó ró nígbà tó ń ṣe nǹkan oṣù the cloth you are using when you are menstruating. òun lẹ́lòmíì ń tẹ́ fọ́mọ láti sùn. Is one is using for the baby at cradle to sleep in the night.
ò ń ba ayé wọn jẹ́ ni. You are stylishly destroying their life. tó o bá ń fi tó wẹ̀ táyé tó o fi nu Kẹ́hìndé lára If you are using iṣẹ́ ogun ló ń rán sí. you are sending warfare to their life, transfer of warfare. Iṣẹ́ ogun ló ń rán sí o. You are only transferring warfare. ẹ̀yin kan wà Now many of you, kọ́ọ̀pù tí táyé bá fi mọ́mi ní Kẹ́hìndé á fi mọ́mi. you share cup with your children. àwọn ọmọ kan wà wọn ò fẹ́. There are some destinies they don't want it. nínú ọmọ mi ọmọ kan wà There's a particular child. tẹ́ ẹ bá fi kọ́ọ̀pù ẹ̀ mọ́mi If you use the kí person's bàbá cup, wọn máa sùn kó ti sùn fún 3 hours. let your dad sleep for 3 hours. ó máa lọ jí dáàdì ẹ̀ ní pé You go and wake up later. tá bá ní kí ló yẹ tó sùn wá they use my cup. And wọ́n lo ife mi. kò fẹ́ mọ orí èèyàn tẹ́ ẹ jẹ́. Get out to know your personality. tí ẹ bá tún wá bá fọ́ tẹ́ ẹ sọ pé ti fọ́ kò ní débẹ̀ o. You do not step there again. mo ṣe débẹ̀ pé mo ra àwo fún wọn lọ́tọ̀ mo ra cup mo fi yan cup mo ra different colour nígbà tí mo lọ Dubai pé tiẹ́rẹ̀ torí láti bẹ̀ ayé ọmọ máa ń Just bàjẹ́. from there, children's life can be destroyed. ọ̀pọ̀lọpọ̀ ọmọ Many ó gbọ́dọ̀ máa jẹun nínú abọ́ kó o fọwọ́ fún lóúnjẹ. and feed them. ọjọ́ àwọn ọ̀rọ̀ yẹn ò tí ì tó. mo ti sọ ọ̀rọ̀ yìí fáwọn èèyàn láti bí ọdún méjì sẹ́yìn Mommy told some people about 2 bọ̀ mi years rò ago. pé ìtàn wà ń bímọ nípa ẹ̀. I don't think people here we are yet. ẹlòmíì á máa menstruate Many will be menstruating, ọmọ ẹ̀ á sùn lẹ̀ and the children. wàá da kọjá orí burúkú ló kó bá. And you step over it. You have only rendered the person's life unfortunate. tó o bá ti ń ṣe nǹkan oṣù If you are menstruating, tó ń gba orí ibi tó ọmọ ẹ̀ sùn sí and you are àṣetì ayérayé ló transfer sínú ayé ẹ̀ ìjákulẹ̀ àtàṣetì ló transfer sínú ayé ẹ̀ kò sí bọ́mọ ẹ̀yẹ fẹ́ ṣe láyé àfi tó bá bọ́ fúnra ara rẹ̀ àwọn kọ́ba ni ó palẹ̀ lé ní o. Jesus, you only place limitation on the baby's head. gbogbo ogun tó ti àìmọ̀kan àwọn òbí mi jà Every battle affecting my life to the ignorance of my parents. iná ti jáde. Fire, kí ni mo pè é? fire, push out. ogun tó ti àìmọ̀kan àwọn òbí mi jà. Fire, battle that entered my life through the ignorance of my parents. kí ló ṣe ọmọ yẹn? ogun tó ti àìmọ̀kan àwọn òbí mi ṣe kí ni? Battle that entered my life through the ignorance of my parents. olúwa ti jáde. Fire, push out. gbogbo oúnjẹ tá à ń jẹ kọ́lẹ̀ lè bọ́mọ pín. Not all food we share with children. ìjà ọ̀pá ẹja tá à ń jẹ yìí ó lójú ẹja tó o lè jẹ tó fọmọ tó o bí jẹ ń bẹ̀. There are some fishes that when you eat them, you dare not share ìwọ with sì your rẹ children. ẹ mọ̀ pé kí ni káwọn táwọn kìrìsìtẹ́nì máa ń sọ we are the child of God there is no taboo. Pé kò sí èèwọ̀ ìwọ ti pín. destiny ọlọ́run òṣìkè kò Orí yàtọ̀ sórí. ó mọ ohun tó ń sọ o. ìlarun tẹ mú dání This cutting comb you are ọ̀pọ̀lọpọ̀ holding, ayé ló ti bàjẹ́ many lives have been destroyed. gbogbo ẹ̀yin tẹ máa lọ lé onídìrí tẹ máa lò lárun bẹ̀. All of you that go to Ẹ kú your ìfògo hairdresser, ṣòfò. and you don't go with your cutting comb. ẹ kú ìfògbóṣòfò a tún máa lọ a tún káwọn ọmọ ẹ̀dá nínú Take their children. ìlarun tó fi la orí ẹ The one they used to cut your náà hair, fi la orí ọmọ rẹ they cut your firstborn. wọn á tún dá padà wèrè á tún wá wọn fi là And that person will àsìwí á wá come. wọn fi là And that destiny will come. jìnnàdù àwa wọn fi là You used to cut the comb. ó mà ṣe. ẹ gbàdúrà Pray. Oh. ogun tí mo fi jọ bàbá tó bí mi Battle I used to resemble my father. ogun tó tara àwọn tó bí mi jà Battle that entered me through my parents. ogun tí àìmọ̀kan àwọn òbí mi fi ń jà Battle that entered my life through the ignorance of my parents. ọwọ́ ọlọ́run mú kúrò láyé I will not take it out of my life. ọwọ́ ọlọ́run ṣe kí ni. Take it out of my body. ọmọ obìnrin kan wà tí mo mọ̀ níbi ọdún 92 Mommy 91 met her like 90, 20. kò sí ohun tí wọ́n kọ tó mọ̀
She was so stark, illiterate, and kò dumb. sí nǹkan tí wọ́n kọ tó mọ̀ Don't know anything. kò síbi tí wọ́n ti mú dé. She was so dull. They have taken her to many places. màmá kan tí mo mọ̀ tó jẹ́ màmá mi gan And mommy, that mommy mo wá wà knows. lọ́dọ̀ màmá mi yẹn lọ́jọ́ I yẹn was with that woman that day màmá yẹn ló wá sọ fún mi pé and told her that ọmọ tó mú wá sọ́dọ̀ yẹn jẹ́ mo mọ̀ pé kò lógun this one is not any warfare. mo wá ní kí ló wá ṣe mà He said, "Okay, what happened, ma?" ó ní àfi tí ìyá rẹ̀ bá lè ṣe tó bá lè ra ìlarun tiẹ̀ gángan fún. Except if the mother can buy I her like own to personal sit. cotton. I would like to sit. Okay. ó ní tí ìyá rẹ̀ bá lè ra ìlarun tiẹ̀ fún. If the mother can buy her own cotton comb, personal one. tí ìyá rẹ̀ bá lè ra ìlarun tí ó fi máa ṣerun kọ́ǹbù tiẹ̀ tówẹ́ẹ̀lì tiẹ̀ tó bá lè ra gbogbo nǹkan tiẹ̀ fún separate wọ́n ní yóò mọ̀wé. Then we became brilliant. mọ̀mọ́ yẹn wá sọ pé And one was like, ìlarun ṣe ní í ṣe pẹ̀lú ọmọ tí ò mọ̀wé. what does that have to do with something? lọ́dún náà lọ́hùn ìyá yẹn bá lọ rà lárun I'm going to go and buy cotton comb truly. àti kọ́ǹbù And comb, hair comb. ó bá ka sáàmù tí olúwa nílẹ̀ sí And recited wọ́n fọ Psalm. orí ọmọ yẹn And they washed the baby's head. The girl's ó head. fi ń ya irun orí ọmọ yẹn lásán And as he was used to just comb the hair only. ọmọ yẹn ọpọlọ ilé bẹ̀rẹ̀ sí ń bọ̀ sípò And the brain started coming back to normal. ìyẹn lọ bẹ́ẹ̀ That went. ọmọbìnrin kan wà tí mo pàdé ní ọdún bíi mélòó sẹ́yìn That was a lady I gave me an encounter with some years back. ó ya arọ kò lè dìde rìn She was crippled. mo wá ń bèrè lọ́wọ́ dáàdì mi náà máa ń pè wọ́n ní dáàdì gbàjẹ́ mo ní dáàdì gbàjẹ́ kí ló mú kí obìnrin yìí yarọ because that lady is too beautiful. What made this lady to be lame? To rule one. bàbá mi wòlíì yẹn ló wá sọ mi pé ọ̀já ló kó bà It was mantle that destroyed ìyá rẹ̀ the fọ̀já husband. tó fi pọn ẹ̀gbọ́n ló fi It pọn was because the mother shared the mantle. èèwọ̀ rẹ̀ ní pé wọn ò gbọ́dọ̀ róró onírò sí díẹ̀ And the taboo is that the débi tí mother and another ìwọ sì rẹ báyìí And you. ìró tó fi pọn lágbájá wà kíìpù ẹ̀ You keep ties, wrappers. ẹ̀yin ká tiẹ̀ tún wà ẹ ti kó bá ọmọ ọlọ́mọ tẹ́ ẹ bá bí màkúbè lẹ́kọ̀ọ́kọ́ lọ ṣàjọ Ah, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ọmọ ọlọ́mọ náà ti fi ṣòfò láti bẹ̀ many glories have been wasted through Akube. ọmọ tí ṣẹ̀dá rẹ̀ kì í ṣe gbogbo èèyàn ní ṣẹ̀dá ẹ̀ wọṣọ aláṣọ Not everyone can wear another person's clothes. ẹ wá mọ̀ ọmọ tó ń bọ̀ láyé jẹ́jẹ́jẹ́ ẹ wá lọ kó àkúbè jọ A baby coming, you know, be hearing say first, second hand grade. ẹ á ní first grade Low grade. o lè ra fúnra ara rẹ̀ You can buy. ìwọ it. ti dé z You have got taken your life to a point. ọmọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ But please free ẹjọ́ ẹ this little pariwo life. Pray. ogun tí àìmọ̀ kan fà wọnú ayé mi Every battle of ignorance in my life. agbára ọ̀run ti jáde ogun tí àìmọ̀ kan fà wọnú ayé mi tọmọtọmọ agbára ọ̀run bàjẹ́ ó yẹ àdúrà. Jésù Olúwa wa. Ìjàbọ̀ pé ìṣẹ̀dá ọmọ mi ò jọbẹ̀ yíyọ̀. You know, some people they don't eat draw soup. Mo bí ọmọ kan nígbà kan. Kò ní fi sálẹ̀ ẹ fi bẹ́ẹ̀ fi yẹn sálẹ̀. Mo bí ọmọ kan nígbà kan. Don't give birth to a particular baby sometimes. You know. Ókè ibi igi yẹn. Ẹyẹ wà lórí ẹ̀. Idà jẹun lára ẹ̀. Idà máa jẹun lára ẹ̀. A ti dáná sun lálẹ́ àná. Igi àbọ̀dé ni. Òní náà náà máa wù. Wọ́n á wù tipilẹ̀. Wọ́n bí ìyá ẹ̀dá kò ní jó kí ni.
bí mo ṣe ń sọ kándù ṣé kándù lásán ni ṣé kándù lásán náà fi jó kì í ṣe kándù lásán. ẹ bẹ fọwọ́ kan kí ni. nígbà tí mo lọ bẹ̀ láago mẹ́ta to some minutes to 3 mo bá wọn tán ṣèpàdé ni. lórí ilé mi kọ́ ni púpọ̀ iná láti jó wọn dẹ̀. mo dẹ̀ sọ lóhùn mo dẹ̀ ṣe sọ lóhùn yẹn náà mo rí pé náà yẹn tún sọ sí agbára Ọlọ́run wà. Kò ní kẹ̀ níbo kò ní kẹ̀ ní igi tútù ò ní kẹ̀ kí ló wí má. bẹ́ẹ̀ ni bóyá máa lẹ̀kọ́ nìyẹn. nígbà tí mo lọ bẹ̀ nítòsí rí wọ́n gẹ̀gùn síbẹ̀ tán ń ṣèpàdé wọ́n ti rí wọ́n ti fẹ́ lé wọn kó bẹ̀ pé mi ò lè wá wọ́n wá ibi tó fẹ́ dúró sí láyìíká mo dẹ̀ ti sọ fún wọn pé kó lọ sínú ọ̀gbun táyé ọjà bá gbà wọ́n kọ́ lọ bẹ̀ tọ́ inú ìgbẹ́ ìgbó bá inú igbó bá gbà wọ́n nínú ìgbẹ́ kọ́ máa lọ kò sáyè ń bì kò sáyè ń bì ibẹ̀ láti máa parí àdúrà ibẹ̀ láti máa parí àdúrà láàárọ̀ yìí ibẹ̀ láti máa parí àdúrà ẹ gbàdúrà kan yìí sí. Ogun tí àìmọ̀ kan fà wọnú ayé mi látọwọ́ àwọn tó bí mi. Ipá tó borí ipá o. Ẹ tì jáde. Ipá tó borí ipá o. Kí ló fẹ́? Kándù. Ẹ bá mi pé kó tó máa ṣe yẹ̀rìyẹ̀rì lọ. Àtọ́sí. Máa bọ̀. Kándù tí mo fẹ́ lò síbẹ̀ mo ti fi síbẹ̀ ẹ bá bọ́ mi káàrọ̀ ẹ má bọ̀. Kándù tó wà ń bẹ̀ tẹ́ ẹ máa lò mo kọ orí ẹ̀ sára ògiri ẹ ní gbọ́fà o tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kọ ẹ fi owó òsì yín kọ mẹ́sàn-án lẹ fẹ́ kọ ẹ kọ 24 kan tí mo kọ síbẹ̀ yóò lè tó 24 ẹ kọ́kọ́ kó mẹ́sàn-án fún náà mẹ́sàn-án kan wà tí mo ti fi pààrọ̀ kò síbẹ̀ ó ní kẹ́ ẹ mú àánú oníyẹ̀rì yìí ṣe mí ọjà súnmọ́ kó lọ bá ẹ pariwo orúkọ Jésù. In the name of Jesus. Ogun tó wọnú ayé mi nípa ìmọ̀kànmọ̀kàn tó fẹ́ sọ mí di olórí burúkú iná ti jáde ipá tó borí ogun ayé o ti jáde lára mi ó yẹ àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àmì ẹ̀kẹ́rẹ́ Jésù Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ máa ṣàmì. Just be saying amen. Ìdí igi ẹ láti máa parí àdúrà yẹn. Kí ni mo pè é? Tó o bá lẹ́yẹ má tẹ̀lé mi lọ́bẹ̀ torí wàá kà. Tó o bá lẹ́yẹ má lọ o. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run mercy hour. Ipá tó borí ipá. Agbára tó borí agbára. Ọba tó lè pa, ọba tó lè jí. Ọba tẹ́nikẹ́ni ò lè dádúró. Ọba tí màá yé kankan ò lè jí lọ́wọ́. Ọlọ́run gba ọpẹ́. Àmì yẹn kéré. Ọlọ́run mercy hour gba ọpẹ́. A
ti kégbe pè ọ́ láàárọ̀ yìí Ọlọ́run dá wa lóhùn. A ti pè ọ́ Ọlọ́run dá wa lóhùn. Ọlọ́run jẹ́ a rí ọ. Ọlọ́run jẹ́ a rí ọ. Ṣàmì Ọlọ́run jẹ́ a rí ọ. Ohun gbogbo tí àìmọ̀ kan ti wọnú ayé wa ọwọ́ ọ̀tún Olódùmarè ó yá máa tì jáde. Ogun tí àìmọ̀ kan ti wọnú ayé wa ọwọ́ Ọlọ́run tì jáde. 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 Gbogbo iṣẹ́ ibi tí ìlarun ayé ń ṣe lórí ayé wa. Gbogbo ogun tí ìlarun ti fà wọnú ayé wa. Gbogbo ogun tí òyìyá ti fà wọnú ayé wa. Bí Olúwa ti bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti bẹ, iná kó máa ti jáde. Ẹjọ́ yìí màmá mi tẹ wà nígboro tí mo bá réyàn tó lè ra páálí kándù fún mi. Mo ní ìdí páálí kándù. Mo ní ìdí ẹ̀. Mi ò fọ́ọ̀sì ẹnikẹ́ni o. Ẹni tó bá lè mú pé mo fẹ́ lò láti ṣiṣẹ́ lórí òkè yìí. Want you to do spiritual work on this mountain. Mo fẹ́ lò. Ẹni tó lọ́wọ́ bá lè ràn lọ́wọ́ tó lè bá ra páálí lọ́ọ̀sì náà tó lè ra páálí lọ́ọ̀sì bíi 5 fún wa. A fẹ́ fi ṣe àwọn iṣẹ́ kan, a máa ṣọṣẹ yẹn kó surplus. A dẹ̀ bù fún everybody. Nǹkan tí mo fẹ́ fi ṣe nìyẹn o, kò sí ohun tí mo fẹ́ fi ṣe o. Yín fi lọ́ọ̀sì wẹ̀ kí ẹ mọ̀ rò pé ìyá nídìí ọṣẹ ẹ̀wẹ̀, ẹni ránṣẹ́ ẹ̀wẹ̀ mi kúrò nípa o. Ẹ gbọ́ ohùn Olúwa. Mo ń gbọ́ ohùn kíkan létí mi, ẹ lọ kọ́lẹ̀ o. Ìrìn àjò tá a tún mú ìyanu máa ṣẹlẹ̀. Bí Olúwa ti bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, àpárapọ̀ owó ẹlẹ́yẹ láàárẹ̀ ó yá kó gbẹ̀sẹ̀. Àpárapọ̀ owó ẹlẹ́yẹ láàárẹ̀ mo ní kó gbẹ̀sẹ̀. Ẹ̀jẹ̀ wù ọ̀rọ̀ sẹ́yìn lẹ́rọ lọ dáná sun gini. Ọlọ́run má jẹ́ forí ara yín gbé. Ẹ gbọ́ ohùn Olúwa. Gbogbo ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tó ń lépa rẹ kiri tó máa tọ́láwọn ò ní já wá, tọ́láwọn ò ní dẹ̀yìn, kó kí ní tí ẹ̀yẹ dànù ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé, ipa wọn bàjẹ́ lórí. Àmì yẹn kéré. Àjọ ogun tán dá sínú ayé rẹ ó yá lórúkọ Jésù kán fúnra wọn kọ. Bí Olúwa ti mẹ́tẹ́ mi ẹ̀ ń bẹ̀ mo ní kán fúnra wọn kọ. Olórí ogun ayé ẹ iná sun. Ogun kékèké tó ń bẹ láyé rẹ ò ní rí wọn. Ẹ̀mí mímọ́ sọ ọ́ di ńlá. Wà á lọ́jọ́ ayọ̀. Wà á lọ́jọ́ ayọ̀. Ọjọ́ ayọ̀ rẹ ò ní dìbò ní. Ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa. Gbogbo àwọn mẹ́sì àwà ẹja mú ọrẹ wa. Ká tó lọ sórí Facebook láti lọ abẹ́ lọ gbàdúrà gẹ́gẹ́ bí ohun Olúwa ti sọ. Nídìí igi ńlá tí ohun Olúwa ní ká jó yẹn. A fẹ́ lò láti gbàdúrà sí ìdílé wa. Mú mẹ́sì àwa offering yẹn jáde. Ẹ gbọ́ ohùn Olúwa. Bí Olúwa ti mẹ́tẹ́ mi ẹ̀ ń bẹ. Ẹ gbọ́ ìrìn àjò tá à ń rìn lọ́wọ́lọ́wọ́. This prayer journey we are starting now. Lórí bọ́ọ̀sì tá a fẹ́ rà yìí. Okay, over the bus. Olúwa bá wa rìn. Ẹ ṣàmì Olúwa bá wa rìn. Àpò wa má jò gbẹ. Àmì yín kéré àpò wa má jò gbẹ. Ọba májẹ̀mú má jò gbẹ. Gbogbo ọkàn tó ń náwó sí Mercy Hour agbára àjíǹde ó yá dì wọ́n. Má jọ ṣaláìní. Jésù Olúwa wa. Ẹ jọ gba wa tá a lórí afẹ́fẹ́. Ẹ pàdé mi lórí Facebook ń báyìí. Tí o bá wà ní Nàìjíríà nọ́mbà yìí ni kó o lò. Idà á bà ẹ́. Ẹ wò. Idà Ọlọ́run á bà ẹ́. Àti wá àtàwọn tó ń ran yín lórúkọ Jésù. Ẹ ní wà. Àwátì láàfin yín ṣe. Ẹnìkan tọ́wọ́ ẹ bá ro bá ń sọ òkò fún mi tó wà yẹn. Ẹni tọ́wọ́ ẹ bá ro
o lè lo nọ́mbà yìí láti chat mi tó bá ní ohun tó fẹ́ bá mi sọ ẹ̀rù ń bẹ̀ ẹni mo ní kó sọ̀kò fún wèrè. Orí ọ̀pẹ ló wà. O lè lo nọ́mbà yìí láti bá mi sọ̀rọ̀ tó bá wà ní Nàìjíríà 090-600-76823. Tẹ́ bá wà ní abroad +234-90-3600-8273. Ìwọlẹ̀ rí kan lórúkọ Jésù. Mo fẹ́ ká wọnú àdúrà kejì lọ, kò sí àkókò. Time ti pé. God bless you. Tó o bá fẹ́ gba account number Mercy Hour lórí owó tá à ń rejọ lọ́wọ́lọ́wọ́, chat mi lórí WhatsApp. Tuesday and Thursday nìkan la lè pè. Yes, ẹyẹ yẹn ló ń sọ̀rọ̀ yẹn. Idà máa jẹun lára ẹ̀ ni. Èmi gan mì ní wọn, àtijọ́ wọ wáyé. Bí kúrò lóko bí pàkúté nínú ẹ̀ lájọ wà. Lórúkọ Jésù wàá láyọ̀. Ẹ lè pè ní aago 10 sí aago 3 lọ́jọ́ Tuesday and Thursday. Bí o sì ti ń ṣe bẹ́ẹ̀, ìgbédìde rẹ dé. Jésù Olúwa wa. God bless you.